Iroyin Lerefe latori ayelujara Olamide Olasanle loruko temi ni number elekini gomina ipinle plateau Caleb Muftuag ohun lo tin so fun awon omo ipinle na lati pada si ise oko oni ise agbe ni ise ile awon leyi to si le mu ilosiwaju ba ile na o so oro yi ni bi ipade 85 eyi ti o waye ni ile ijosin gbogbogbo iyen GCC General Church Council ni Church of Christ in Nation eyi to waye ni ipinle Jos o si pe awon oluso agutan lati ba awon agutan won soro nipa pipada si ise agbe ti ohun si nigbagbo wipe ki odun na to jale gbogbo ikan ma yi pada si rere eyi to je wipe o ma mu ki ohun gbogbo ki o rorun fun won lati se o wa so ninu oro re wipe ohun nigbagbo ninu olorun wipe ti awon ba pada si ise agbe ohun gbogbo ma di rorun fun awon ni number elekeji ilu mo ko sere Alesh Olasanni lo ti safihan bi irin ajo re se lo lori tapa ayelujara re o safihan awon ibi ti o bewo ati awon ikan to se leyi ti o si dupe pupo lowo awon ara ile Canada fun itoju ati ife ti won ni si o wa se leri lati tun bebe wo laipe yi Eleketa oserebirin bi odun sofuyi oke owo iyen Omoborty lo ti so bi o se nira pupo fun lati fi ololufe re sile nipa ti ara lo si irin ajo oni ohun ti ko rorun lati se ni nitori o je enikeji ohun o so bi o se nira to sugbon o so ninu oro re wipe aisi papo awon fun igba die ni nitori laipe laijina awon jo ma wa papo bako na lo tun dupe lowo Olorun fun gbogbo ohun to se laye re Ni number elekerin gbajugbaja derun posona ati osere bayegun oluwa toyin lo ti se foran video kan nibi to tin sure fun awon ololufe re lori tako ayelujara lori gbogbo bi won se nfi ife han si nigba kugba to ba se aseyori tabi ajoyo kan o so bi inu re se mountain nigbati o ba ri bi awon eniyan se maunki tabi dupe lowo olorun nigbati o ba fi ikan aseyori sori tako ayelujara re o dupe pupo lowo awon For everyone seeing this video that has ever celebrated my win, or maybe you congrats on your wedding, congrats on this, congrats on that, I really you are doing well. I'm led, I'm in my place of devotion, I'm meant to pray for you. You shall be celebrated. Yeah. Ni number elekarun awon agbabo won ni inu eni ki ndu titi ki apamora eyi lo mu ki ilu mo ko sere kunle afodu fi bi inu re se dun to nigbati o lo yoju si awon osere ni bi ipade won ni Ikorodu leyi to si pade opo awon agbo osere bi Iya Bisola Oloye Asipa Big Abbas ati bebe lo bi won se sure fun tinutinu won eyi lo mu ki awon ololufe re lori itapo ayelujara ma gboso bakare fun ti won si nki ku ise beti mi lo ti ri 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 eyi e wi yen aro ti omo beti mi lo ti ni number elekefa ilu mo ko sere aremu olumide afolayan lo ti fi awon eniyan to wa ni di bi iya se onje awon eniyan lorilede Nigeria re o so bi iya na se po to ati bi ebi se npa awon eniyan leyi to si soro lori owo ina eyi ti o ra si ori ero to muna wole iyen 1,100 naira ti ko loju ojo melo kan lo ko to di wipo tan aremu olumide afolayan lo ti lo itapa elujara re lati fi awon eniyan to wa ni di ibaje orilede Nigeria re awon eyan o le ra ounje mo 100,000 naira 1 week fun ina 1 week 100,000 ni number elekeje gbajumo osere ti eka fimu ede gẹẹsi angela okorie lo ti so kungbakugbe oro si osere kunrin zupi michael latari bi o se safihan bi o ti fun awon ebi ologbe junior pope lowo ninu foran video eyi ti o wa lori itako ayelujara o ni ko si ore ninu iwa ti o hu bi won se fi foran video ibi ti o ti n fun ebi na lowo sori itako ayelujara leyi to si so nipa ore ti ohun alara funra re ti se fun
Zubi Michael ni bi odun melo kan seyin nigba ti ko ni ohun ko ohun ko to di wi pe o di eni to hun na nfi fun ni Oni juba ilo funro yin lerefe latori aye lujara. Olamide Olasanloye loruko temi. O dabo.